tún jájọ wo fídíò yìí pápápá ẹ jájọ tún wo eléyìí ẹ jájọ gbọ́ nǹkan tí brọ́dà wa yìí tún sọ ẹ jájọ gbọ́ kẹ́ lè mọ̀ pé a nílò láti gbáradì kí Tinubu tó finish everybody ẹ já tún jọ gbọ́ eléyìí mo ń bọ̀ o mo ṣe ń bọ̀ ẹ̀yin ọ̀dọ́ wa ẹ já tún jọ gbọ́. Nigeria is because out of the about 350 policemen that we have in the country, almost 200,000 are following big men, Yahoo girls, Yahoo boys, you know, and all kinds of people they call VIP all over the country. That's the reason why we have insecurity. Yes, vagabonds who have access to cash. Anybody that have access to cash can hire police. Go to a nightclub in Lagos or in Abuja, you see young boys with 6, 7, 8 mopole going up and down. All the celebrities in Nigeria have mopole attached to them. All the governors have mopole attached to them. The deputy governor, their wives, their girlfriend, their concubines, all have mopole attached to them. Side chicks all have mopole. So this is the reason why we're having insecurity in the country. So let's stop beating around the bush as if we don't know why they are killing people in Benue, in Plateau, in Kwara, in Gombe. Because there was an incident in Gombe as well. It's because there has been a collapse of policing in the country. The police are now busy looking for money. The other 150,000 that should be policing internal security, they are collecting bribe on the road. So nobody is really policing in the country. Nobody is policing. That's why we have insecurity in the country. The police have abandoned their constitutional responsibility of policing, and all they're interested in is revenue generation to maintain the divisional police heads. Because the money meant for the divisional police heads are stolen by some people. So the DPO now has to find a way to fuel the car for patrol. So they need to find a way to fund the police stations. If we address corruption, insecurity will stop. Yes, we concede that the VIPs need some form of protection. So it will be unreasonable on our part to say, oh, don't protect the VIPs. Even in America, the VIPs are protected. I'm making 2 recommendations. Number 1, let us use the elite corps of the civil defense to protect the VIP. The elite corps of the civil defense to protect them. The police must go back to policing the nation. That is the only way that we can stop this growth of terrorist groups all over the country. Number 2, if we have reached a consensus that security agencies have failed, let us allow people to carry guns. Let us give license for citizens to carry guns. Like in America, if we all own guns, who will come to a community in Plateau to terrorize anybody? Who will come to a community in Benue to terrorize anybody? Or in Plateau? Or in Kwara? So the basics, if the police and the government are not ready to remove police officers from the VIPs and allow police officers to go and police the nation, then we should reach a consensus that, oh, we have failed as a nation. Therefore, let us allow license for citizens to own guns. Thank you. This is my take. And A.K. Musa will now give his take, and we'll call it a day. Okay. Decentralized policing. I've always been an advocate of not only state police. I'm in support of state police. I'm in support of campus police. I'm in support of every community having their own village police. I live in a village in the U.S. that has 3,000 people. They have a police department with more vehicles than the Ondo State Command of the Nigerian Police. And anything happening to you, they promise you that in 3 minutes, they'll get to your house if you call the emergency number. So, but a lot of people are fearful that if governors have access to state police, they will use it against their opponents. Governors are doing that even with the national police. Governors are doing it with vigilantes. Basically, Nigeria is already having non-state actors that are being used as state police. The Anambra state government has a... ẹ má bínú ẹ̀yin èèyàn mi ẹ wo eléyìí tó ń ṣe ní Lẹ́kì ní EndSARS lọ́jọ́ sí ṣebí àwọn ọlọ́pàá náà lò Sanwó-Olú wọn ló kó tọ́ọ̀gì gbogbo bẹ́yẹn ẹ̀yin èèyàn mi ẹ bá mi spread fídíò yìí o ẹ̀yin ọmọ Yorùbá ẹ̀yin ọmọ kóòtù òjíire ẹ bá mi spread fídíò yìí. Agana chamber, what do they call it? Whatever. Agana chamber. The Ondo State government has what it calls. No. Ondo State has Amotekun. The Southwest has Amotekun. But where the question lies is not just having state police.
is equipping them and paying them and training them properly. And that's where the federal government comes in, to be the regulator of all this policing across the country, such that bá a ṣe ń sọ̀rọ̀ yìí àwọn Fúlàní ti wà nínú Àmọ̀tẹ́kùn, Fúlàní ó wà nínú Àmọ̀tẹ́kùn, Ìgbò ó wà nínú Àmọ̀tẹ́kùn. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí mo ṣiṣẹ́ ìwádìí mi tí mo dẹ̀ bá bẹ́ẹ̀ lára àwọn náà ló fún mi ní information yìí. Ó ti yé, Fúlàní ń bẹ nínú Àmọ̀tẹ́kùn, Ìgbò ń bẹ nínú Àmọ̀tẹ́kùn. if, for instance, a police unit and a state goes rogue, the federal police can come in and take it over, investigate and purge that. But we need policing at every level, at every level of any community, because people police themselves better when they know who their policemen are. But transferring somebody from Borno to go and police somebody in the Niger Delta region is not policing at all. That is imposing policemen on people. So let the people democratically also select their police and let them police themselves, but we must have oversight. That's where I differ. It's like there must be thorough oversight so that all these criminally intentioned politicians do not use that to abuse and violate people's rights. So that's all I would say with regards to that. But I welcome all that. Gentlemen of the press, we are here this afternoon to address a press conference on burning national issues that borders on most specifically insecurity. So it's a press conference by a coalition of Nigerian patriots on the emerging narrative of genocidal killings in Plateau, Benue State, and most Middle Belt communities in Nigeria. In recent weeks, gruesome killings have escalated across Plateau, Benue, Nasarawa, Kaduna, Kogi, Kwara, and a few parts of the Northwest, with coordinated attacks, destroying lives, property, and livelihoods. Unfortunately, official narratives downplayed the severity, often contradicting first-hand accounts from affected communities. We are particularly alarmed by statements from federal officials like Bayo Onanuga and Daniel Bwala. Onanuga claimed that the killings are tit for tat, and Bwala's dismissive comments about governors misusing security votes show a troubling lack of empathy and understanding. These narratives distort the truth. Innocent citizens are being killed, massacred in their homes, not in combat zones. Even more disturbing is a viral video where a self-identified Fulani coalition openly claimed responsibility for the killings and issued conditions for the federal government. The question, therefore, is, who are their sponsors and backers? Are these backers within the corridors of power? Under what auspices are they operating? Will the federal government bow to them by ceding to their conditions? These individuals who have presently confessed to these crimes must be arrested and prosecuted without delay. Their impunity further erodes public trust and emboldens more violence. The attacks, especially in plateau communities like Bassa, Mangu, Bokos, and Riom, appear to be part of a deliberate campaign of land grabbing and forced displacement. The influx of unidentified persons into these areas following the killings raises critical questions about. Ẹ̀yin ènìyàn mi, mo kàn fẹ́ kẹ́ ẹ gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà kó má dà pé ẹnu wa nìkan lẹ ti ń gbọ́. Kẹ́ ẹ fojú rí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀. Now, ẹ̀yin èèyàn mi, ṣé mọ̀ pé gbogbo nǹkan tá à ń rí tá à ń sọ yìí, gbogbo àwọn èèyàn tó bá jáde tó bá takò wọ́n máa arrest wọn ni. Gbogbo àwọn tó rí gbogbo ìṣẹ̀lẹ̀ bọ́n ṣe ń pààyàn lọ́tún pààyàn lósì tí wọ́n ń gbé jáde tí wọ́n ń sọ̀rọ̀ tí wọ́n ń ṣe,
èyí tó bá ti rí pé ó sọ̀rọ̀ jù wọ́n á lọ gbé nílé àwọn DSS á lọ gbé àbí tó kọ̀ tàbùkù pé Tinubu bó ṣe ń ṣe wọ́n ò dáa o tọ́ ni pé ó sọ̀rọ̀ wọ́n á lọ arrest ẹ̀. Mo máa ń gbọ́ pé wọ́n máa ń gbé wọn lónà mo rí kan èèyàn kan ni mo wá rí nínú àwọn tó sọ̀rọ̀ pé tẹ́ bá tẹ̀ lè ṣe orílẹ̀-èdè bí orílẹ̀-èdè á lè tiẹ̀ lè dáa á lè ṣe bá lè ṣàwo tó sọ̀rọ̀ ó bínú sọ̀rọ̀ wọ́n lọ arrest ẹ̀. Èyí ló wá mú mi kí n sọ fún gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ ọ̀dọ́ pé ṣé bá ṣe fẹ́ máa wòran lọ leléyìí tí àwọn kan dẹ̀ máa ba ilé ayé jẹ́ táwọn kan á dẹ̀ dìde láti sọ̀rọ̀ tí wọ́n á dẹ̀ tún máa mú wọ́n máa wá wọn láti mú àbí tó máa arrest wọn. Màá fẹ́ kẹ́ ẹ gbọ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí arákùnrin yìí. Gbogbo àwa tí a jẹ́ ọ̀dọ́ ní ilẹ̀ Kóòtù Òjíire àbí tí a jẹ́ ọmọ Yorùbá nínú Nàìjíríà, àwọn pípù yìí fẹ́ ṣe é débi wípé wọn ò fẹ́ kí ẹ̀dá alààyè kankan sọ̀rọ̀ fún gbogbo nǹkan tí wọ́n ń ṣe sí wa. Wọn ò fẹ́ kẹ́nìbọdì ó sọ̀rọ̀. Màá fẹ́ kẹ́ ẹ wo fídíò yìí kẹ́ gbọ́ nǹkan tí arákùnrin yìí sọ lẹ́nu. Ẹ̀yin ọ̀dọ́, àwa tá a jẹ́ ọ̀dọ́, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé àjọ níṣẹ́ láti ṣe. Màá fẹ́ kẹ́ ẹ wo fídíò yìí. Yomi. Màá fẹ́ kẹ́ ẹ wo fídíò yìí. Ẹ gbọ́ nǹkan tí bọ̀bọ̀ yìí sọ. I want to tell Una how I was arrested by Nigerian DSS because since why I come back because the day when they arrest me after 2 o'clock in the midnight, many people, even the village where I dey, everybody know that I was arrested. That the DSS carry 4 motos come to the house where I live as a tenant. Then carry me, cover my eyes, handcuff me like this, carry me go. Now one governor, now he give order for my arrest. Since when I come back, I never go to hospital to check myself because all of you know I passed through because of the operation where they want to do me from here. So it's a very terrible situation to my life. But I really thank God how God protect me, how God saved me. I was arrested. I did not thief. I no do kidnapping. I no do murder. I no do any bad thing. Only what I do is because of the video what I do online. Concerning what is happening in Nigeria. That is why I was arrested. Even the day when they carry me go, my room was open. When I come back, I know see some of my properties. Because when I come back, I discovered many people thought that I will die. Because the way they came, no be smart. Even me, the time when they carry me, they go. I think say now people will want buy me. I'm telling the truth. I think say I will die. But now God help me. Most of you when they watch my video online, when they see what I'm doing, tell me lie down, keep on the good work. All this thing. When I know they know what they suffer for this video where they do online. When I don't know what they suffer. I'm not doing all this video for money. I know say I need money. Yes, I know say I don't get money. I know. But I have the burden, passion. When I see how they are killing people, when I see how they are maltreating people bad, they think they touch me, they think they pain me. I would like to come out to speak for those that cannot speak. I would like to come out to fight for those that cannot fight. So it depends me. And this is one of my mission on this earth. So that is it. I really suffered a lot. Even my health condition. In fact, what I passed through. In fact, I passed through hell. Me, by the time when they come blindfold my eye, cover my eye and put me handcuff like this. I don't know. I think say they go buy me because in fact what happened to me that day, I did 10 days inside cell. So no be small thing. So most of you when they ask me what happened to me, why I no want talk, I just say make I come talk this one. So but I really thank God that they no kill me. I really thank God for the life where God
gave me. This is the burden, and this is the work of a minister of God. He there for Bible. When evil thing they happen in a village or in a state, in a country, now prophet go rise up, now then go tell governor or president or king, make he do the right thing. Now so he there in the Bible. Or go read your Bible, you see it. Elijah do the same thing. Even Moses go meet fellow. Let my people go. Go read the Bible. The same thing to Elijah. You will see many prophets in the Bible. God is using them to condemn the evil that politicians are doing in their land. God is using them to warn the politicians, warn the kings for the evil they are doing. And this is what I'm doing. So this is what I'm doing. So I was arrested. No be small thing. No be small thing. What thing that happened be say you Nigerians on a like saga, on a like those people with the and then on social media, those people with the fight against themselves. Me, some people think say I'm from Imo State because when I see what is happening in Imo State, how I they talk am. Some people go think say I'm from Imo State. Some people think say I'm from Enugu State because all this thing what happen in Enugu State, how I they talk about it. People go talk say some people think say I'm from Enugu State. Even there are some people who talk that I'm from Yoruba land because all the funny husband where they buy people in Yoruba land, the way I they talk am, they think say I'm from Yoruba. Even Benue State there, I'm telling the truth. So this is a burden why I have. If I see what you know they're good for the land, if I see what you know they're good for the land, where people are suffering, I will rise up to speak for them. They may be afraid to speak to governor. We will be minister of God. God have given us authority to when king do what you know good. Now we go condemn that work when they're good. So my brother, my sisters, that's so they can't carry me. But I really thank God. God saved me and God protects me. When I don't know what I pass through. Even the time when I come back, I lost some of my property. Even the SIM, because the time where I was noticing what is happening, I don't even know. I think some people won't come by me. I want to escape through SIM. You will see the SIM where this is where they say at the time why I want escape. Make I know whether I can jump outside because I don't know them. I think so they won't buy me. But now God will give me life. God will protect me. All of you know what we pass through. We where they come online, they talk all this is what they talk. I never monetize my Facebook page. I'm doing all those things because of God burden what I have for you. But to all of you, when I know they value those where they do this kind of video, why they do. When I they value those people where they talk, where they do something on social media. Now God, why they do this work for? Now God, no be you, no be human being. All this work why they do for social media. Now God, why they do them. Ẹ̀yin olólùfẹ́ mi, ṣe rí nǹkan tí ọmọkùnrin yìí tó là kọjá nínú Nàìjíríà látàrí wípé gbogbo àwọn fídíò tẹ́ ti ń gbọ́ tí bàbá wa ṣe sọ̀rọ̀, ẹ gbọ́ gbogbo nǹkan tí bàbá wa sọ síbẹ̀ yẹn, ẹ gbọ́ nǹkan tí àwọn brọ́dà wa náà sọ lórí insecurity pé ọlọ́pàá tó ń tẹ̀lé Tinubu lásán ó tó láti ṣọ́ odidi ìlú. Ọlọ́pàá tó ń tẹ̀lé gọ́vnọ̀ katomas even local government chairman, gbogbo àwọn ọlọ́pàá wa náà ti kó sí wọn lẹ́yìn. Àwọn ìpẹ̀rùpẹ̀rù dókù tó kú sójú pópó, àwọn tó dẹ̀ kú sójú pópó náà àwọn gáìsì yìí ṣekú pa ni. Ẹ má gbàgbé custom tó pa aráàlú òyìnbó tó bọ̀ láti ìlú òyìnbó nítorí 5,000 tó ṣekú pa. Ọkùnrin ń bẹ lára àwọn tó máa ń sọ̀rọ̀ fún gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ gbọ́ gbogbo nǹkan tó sọ. Wọ́n lọ gbé nílé ẹ̀ nítorí gọ́vnọ̀ ìlú tó wà ló sọ torí pé kí ni ó ń tú àwọn àṣírí gbogbo nǹkan tó bàjẹ́ tí wọn ò ṣe nílùú yẹn ó wá ń tú wọn láṣìírí. Wọ́n lọ gbé wọ́n fìyà jẹ láti pa lẹ́nu mọ́. Ṣé orílẹ̀-èdè bí eléyìí ló yẹ ká dúró sí? Níbi tá a ti free láti sọ ohun tó bá wù wá, níbi tá a ti lè fi ẹ̀dùn ọkàn wa hàn tó jẹ́ pé wọ́n fẹ́ pa everybody lẹ́nu mọ́, wọ́n fẹ́ kí everybody silent, kó máa fìyà yẹn jẹ wá lọ, káwọn ọmọ máa ṣe gọ́vnà lé wa lórí, kó máa fìyà yẹn jẹ everybody lọ, kó silent everybody. Ẹ wo nǹkan tó ń fojú Ọmọyẹlé Sowore, ẹ wo nǹkan tó ń fojú ẹ̀ rí. Bọ́mọyẹlé ṣe wà yẹn kò ní passport tó lè fi fly bó ṣe wà yẹn o, kò ní passport
wọ́n ti gba passport lọ́wọ́ ẹ̀, international passport ẹ̀ wọ́n ti gbà. Ẹ wo nǹkan tí wọ́n ń fojú ẹ̀ rí. Ẹ wo bọ̀bọ́ kan náà wọ́n gbé láìpẹ́ yìí. Ẹ má gbàgbé brọ́dà wa kan, mo ti gbàgbé orúkọ brọ́dà yẹn, tó tú àṣírí pé wọ́n gbé òun sínú kọ̀ńténà láti wá ṣekú pa èèyàn kan. Ẹ bá rántí fídíò yẹn, mo ti gbàgbé orúkọ Dìmọ́nà yẹn. Ǹjẹ́ mọ̀ pé Dìmọ́nà yẹn ṣì wà lẹ́wọ̀n dì sí i, bókọ̀ tú àṣírí. Ẹni bá rántí fídíò máa yẹn tó jókòó sórí iṣẹ́ àbáyé tó ní Abacha wọ́n gbé òun sínú kọ̀ńténà báyìí wá láti wá ṣekú pa àyàn kan, láti wá ṣe, ó tú àwọn àṣírí yẹn. Ṣé mọ̀ pé ó ṣì wà lọ́gbà ẹ̀wọ̀n báyìí? Kì í ṣe pé ó takò wọ́n o, ó kò tú àṣírí wọn ni o, pé bí eléyìí ní ìjọba tá a wà nínú ẹ̀ ṣe rí o, láti pé káwa yòókù ká fura. Ṣùgbọ́n àwa ọ̀dọ́ síbẹ̀síbẹ̀ la ṣe pé Nàìjíríà my country, Nàìjíríà my country. Èmi ò sọ pé Nàìjíríà òun ṣe country yẹn. Àwọn kí ni benefit yẹn nínú Nàìjíríà yẹn? O gbogbo orílẹ̀-èdè ní Nàìjíríà ti ní ló ti ní kọ́má. Gbogbo orílẹ̀-èdè ló kórìíra Nàìjíríà. Tó bá ń travel báyìí tó máa pẹ́ Nàìjíríà ni wọ́n máa kọ́kọ́ mú ẹsẹ̀ gbẹ́ ni. Èyí tó bá jóbìnrin wọ́n máa fẹ́ lè sọ kó là díẹ̀ kan tó torchlight sí, nítorí àwọn ẹ̀yà kan tí wọ́n ti ba ẹ̀yà kan jẹ́ tá à ní dárúkọ. Ó ti yé, tá bá débì kan báyìí tó bá gbórúkọ Muslim wọbẹ̀ wá kọ́ òkè ṣé kì í ṣe ẹ̀yin Boko Haram lélẹ́yìí, torí àwọn ẹ̀yà kan tí wọ́n ti bẹ̀ ẹ̀yà kan jẹ́. Gbogbo ẹ̀ wá dàbàrú, orílẹ̀-èdè yẹn wá fọ́nká, orílẹ̀-èdè yẹn wá gbajúmọ̀ káàkiri, orílẹ̀-èdè tó pé ó gbajúmọ̀ láàrin àwọn ẹgbẹ́ ẹ̀, ó ti wá dèrò ẹ̀yìn. Gbogbo ẹni tó bá jáde báyìí láti sọ̀rọ̀, gbogbo tí wọ́n bá pa wọ́n máa ní ìmọ̀ báyìí. Ẹjọ́ ẹ̀yin tẹ́ bá rántí orúkọ ọkùnrin tí ó sọ̀rọ̀ lọ́jọ́ sí pé wọ́n gbé òun sínú kọ̀ńténà pé wá pa èèyàn kan ní Nàìjíríà ń bẹ̀ yẹn, nǹkan kò bẹ́ yẹn. Tẹ́ bá mọ orúkọ ẹ̀jẹ̀ bá mi ẹ tẹ̀ sójú fọ́nrán. Ẹni yẹn sì wà nínú ẹ̀wọ̀n dì sí i. So ṣé bá ṣe fẹ́ máa bá lọ leléyìí ẹ̀yin ọ̀dọ́ wa? Ẹ ṣe jẹ́ ká padà, kẹ́ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀, ká béèrè orílẹ̀-èdè tiwa, kí Ìgbò máa béèrè tiẹ̀, kí àwa tá jẹ́ Yorùbá máa béèrè tiwa, káwọn tó jẹ́ Ìgbò máa béèrè tiwọn. Kẹ́ jẹ́ kí gbogbo wa jọ máa béèrè. Tí ò bá sẹ́nibọ̀dì tó sọ pé Nàìjíríà my country mọ́, ṣé oníkálukú wa ṣé àní dádúró? Oníkálukú wo ò ní sinmi ni? Ẹ wo nǹkan tó ṣe nílùú Ọ̀wọ̀ lọ́jọ́ sí. BBC lọ bẹ̀, ó lọ ṣe interview nílùú Ọ̀wọ̀ ní Catholic Church tó ti pààyàn nílùú Ọ̀wọ̀. Obìnrin kan wọ́n gé ẹsẹ̀ gé pátápátá, wọ́n tún fọ́ ojú ẹ̀. Tí n bá ráyè máa gbé fídíò yìí wá tẹ́ ẹ máa rí bí wọ́n ṣe ṣe ọmọ Yorùbá. Wọ́n pa more than 100 people nínú ṣọ́ọ̀ṣì yẹn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló lost ọmọ ẹ̀. Eléyìí tó sì sọ pé wà nú gbóbá àti ìmọ̀ bá ṣe fẹ́ ṣe é. Wọ́n pa bíi 20 l'Ákúrẹ́ lọ́jọ́ sí. Gọ́vnà àwọn kan kóra wọn jọ, àwọn olóṣèlú kan kóra wọn jọ wọ́n pé ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ tipẹ́ ni. Àwọn ibì kan bẹ l'Ákúrẹ́ yẹn tó pé àwọn Fúlàní ò jẹ́ kí àwọn èèyàn dáko ní gbogbo agbègbè ẹ̀. Anybody tó bá rí tó bá ní ẹ̀bẹ̀ báyìí wọ́n súná bò wọ́n ni. Ọrọ̀ ajé wa ni wọ́n ń kó ń bẹ̀. Àwọn olóṣèlú yìí náà ní. Tẹ́ bá di gọ́vnà yìí mú dáadáa, tẹ́ gba lẹ́sẹ̀ lẹ́nu, tẹ́ mú àmà, tẹ́ ti bọ, tẹ́ fi ṣísù, tẹ́ ti bọ ẹ̀yìn ẹ̀, tẹ́ lẹ fẹ́ tẹ́ kẹ́ ṣe bí pé fẹ́ yọ, ó máa sọ fún yín pé òun mọ̀ nípa bó ṣe wà bẹ́ẹ̀. Tó bá ṣe é ṣe ni o, kẹ́ dédé gbé gọ́vnà yẹn, kẹ́ gbé bọ́ọ̀lẹ̀, kẹ́ kọ́ bọ́ ṣòkòtò díẹ̀, kẹ́ kọ́ bo nídìí, kẹ́ kọ́ bo, kẹ́ wá gba lẹ́sẹ̀ lẹ́nu, kẹ́ gba lẹ́sẹ̀ lẹ́nu, kẹ́ fẹnu ẹ̀bí lé kẹ́bẹ̀ sí máa fi gbolẹ̀, kẹ́ di orí ẹ̀ mú máa fi gbolẹ̀. Á jẹ́wọ́ pé àwọn tó ń bẹnu gbó yẹn òun mọ̀ nípa wọn. Bó ṣe ń ṣe wá nìyẹn. Ìdí nìyẹn tá a fi ń sọ fún yín pé tí a bá jọ fi ọwọ́ sowọ́pọ̀, kájọ gbara wa lẹ̀, kájọ fọwọ́sowọ́pọ̀, ṣe rí gbogbo àwọn tó wà nígbó wa yẹn, wọn ò nílò jọjọ́ mẹ́ta. Wọn ò nílò jọjọ́ mẹ́ta. Everybody wọ́n máa gbẹ̀yà ni, wọ́n máa sá dànù ni, wọ́n máa sá lọ ni, because wọ́n máa wíṣù wọn pé kò sí aláfẹ̀yìntì fún yín mọ́ o. Wọ́n máa gbẹ̀yà pẹ̀lú àwọn nǹkan kéékèèké tá a ní táwa náà ní lọ́wọ́. Kódà ẹni tó ní ayẹta lásán gan tí ò tiẹ̀ ní nǹkan míì, a máa ṣẹ́gun wọn. Ismaili Hasan, mo kí yín jàre dádì mi, mo kí yín. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi mo kí yín pátápátá. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi mo kí yín, ẹ káàbọ̀. A kú ọdún o Ismaila. Ní ìwòye ọdún tó ń bọ̀, Hasan, ilẹ̀ Yorùbá, orílẹ̀-èdè Yorùbá láti máa pa àgbò ọdún tó ń bọ̀ tí màá dẹ̀ wá bá yín jẹun. Ẹ̀yin ènìyàn mi,
mo mú àwọn fídíò yìí wá kẹ́ lè rí, kẹ́ lè mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, kẹ́yìn náà lè pín kó lè dí ọwọ́ àwọn ọmọ Yorùbá tí wọ́n máa bínú pé kíní yìí ṣẹlẹ̀ sí ìran mi ò ní gbà, tóun náà dìde láti jà fún wa. òun la ṣe ń bẹ̀ yín pé ẹ máa bá wa ṣíà ẹ̀, torí ọjọ́ tó Olódùmarè máa gbàdúrà wa ò mọ́, gbogbo ọjọ́ la fi ń gbàdúrà pé Olódùmarè dákun gbọ́ àdúrà wa, a dẹ̀ mọ̀ pé ó máa gbọ́, ó tiẹ̀ ti gbọ́ ni. ó ti yé local government chairman yìí tẹ́ bá láǹfààní láti grip ẹ̀, kẹ́ di ẹnu ẹ̀ mú, kẹ́ forí ẹ̀ gbá ògiri gbòò lẹ́ẹ̀kan, kórí ẹ̀ yọ kókó, ibi tó tútù yọ ẹ̀ kẹ́ tó ṣe àmà kékeré mọ́, kẹ́ tó rọra gbá àmà mọ́ kó yọ gidi sí, kẹ́ wá bèè lọ́wọ́ ẹ̀ pé àwọn Fúlàní tó ń pa wá nínú igbó kí ló mọ̀ nípa ẹ̀, kó fẹ́ ṣe é kẹ́ tún gbá ṣízù mọ́ lẹ́yìn, kẹ́ dìímú, kẹ́ yọ ẹ̀yìn ẹ̀ pẹ̀lú ṣízù, á jẹ́wọ́ pé òun mọ̀ nípa bọ́n ṣe débẹ̀. torí pé kí ni ọrọ̀ ajé wa òun ni wọ́n fi ń kó nínú igbó. gbogbo ibi tí wọ́n bá ti rí pé Fúlàní wà ń bẹ̀, wọn ò jẹ́ káwọn èèyàn débẹ̀, wọn ò jẹ́ ká, ó láwọn tó ń débẹ̀, ṣé bí ilẹ̀ wa ní, ó láwọn tó ń débẹ̀, wọ́n dẹ̀ ní jàǹdùkú, àwọn gáìsì yẹn ní jàǹdùkú tó ń rán lọ, tó yẹ pé tó bá ti fẹ́ lọ bá wọn, ó ṣàní bí Gúnmi ṣe ń ṣe tiẹ̀. Gúnmi tó ń lé padà ní Mẹ́kà láìpẹ́ yìí, ṣèbí wọ́n rí ni, wọ́n ti rí pé olórí burúkú ni, oníwà búburú ni, apààyàn ni, òun ló ń lead àwọn terrorist. wọ́n dá padà pé irọ́ ò lè wọlé mímọ́. ó ní bí Gúnmi ṣe ń ṣe náà, ṣé Gúnmi á sọ pé òun mọ gbogbo bí àwọn terrorist ṣe bọ́ ṣe ń ṣiṣẹ́ ní Nàìjíríà ni? ṣé ṣèbí lẹ́nu iléyà ìbáyà tó gbọ́ pé wọ́n tún lọ ṣàkọlù ní ilẹ̀ Haúsá, ní iléyà gangan wọ́n tún pààyàn, ṣé ẹ̀ tí ì gbọ́ ni? ó ní bí Gúnmi ṣe ń ṣe náà, ṣé Gúnmi á sọ pé òun mọ̀ bí gbogbo nǹkan ṣe ń lọ ni? bẹ́ẹ̀ la ọba ìlú yín mọ̀ nípa ẹ̀. ṣé láwọn ọba tó ń dákẹ́ tí wọ́n sọ̀rọ̀ yẹn, wọ́n mọ̀ nípa ẹ̀ dáadáa, torí ibẹ̀ ni wọ́n ti ń gba góòlù tó ń lò, ibẹ̀ ni wọ́n ti ń rí owó tí wọ́n ná, ibẹ̀ náà ti ń rí owó tó fi kọ́ ààfin, ibẹ̀ náà ti ń rí owó tó fi ń jẹ ẹ̀rí ọba mi, ẹ̀rí ọba dóná wọ́n sọ pé ọba ni, ẹ̀rí ọba mi á dàbí á máa ṣe bí Ọlọ́run, á máa ṣe bí Ọlọ́run, torí pé nǹkan àlùmọ́nì wa tí wọ́n dúró tì. ṣé rí gbogbo terrorist tó wà nílẹ̀, gbogbo ibi tẹ́wà, ọba yín mọ̀ ń pa ẹ̀, olóṣèlú gbogbo local government chairman yín mọ̀ ń pa ẹ̀, àwọn ìjòyè yín mọ̀ ń pa ẹ̀. ṣùgbọ́n àsìkò ń bọ̀ tá a máa di kórópọ̀n gbogbo wọn mú, tá a tẹ̀ tí kórópọ̀n ó máa bẹ́ ròròrò lọ́wọ́ wa báyìí, tá a wá mú píìnì kékeré tá a máa fi gun kéékèèké, a máa fi gun. àsìkò ń bọ̀, torí pé àwọn gáìsì wọ́n lajú wọn lẹ̀, wọ́n parú, wọ́n pagba, wọ́n dẹ̀ dákẹ́. lè rọ́ba kó déédéé jòkó pé bí wọ́n ṣe ń pa àwọn èèyàn òun yìí bó ó ti pọ̀ jù, òun ò gbà, òun ò ṣe. lè rọ́ba bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá. òun tẹ́ máa rí ní patí, kọ́ máa lọ patí, kọ́ máa ṣe patí, kọ́ máa gbáyìn. ó ní fídíò ọba kan tí mo rí tó ó dà pé ṣé owó òkúta ni, ó ní àwọn olóṣèlú ti gbàgbára lọ́wọ́ wọn. wọ́n wá ń sọ yẹn fún wa, àwọn olóṣèlú ti gbàgbára lọ́wọ́ wọn, àwa náà bá wí yẹn o, wọ́n fi ń bá wa sọ̀rọ̀ ni o, pé wọn ní nǹkan kan táwọn lè ṣe ń tiwọn, olóṣèlú náà dojúkọ. bẹ́ẹ̀ irọ́ ni wọ́n ń pa, olè ní gbogbo wọn, olè ní gbogbo wọn, olè ní wọn, irọ́ ni wọ́n ń pa fún wa. a ní wọ́n ti gbàgbára lọ́wọ́ wọn, agbára wo ni wọ́n gbà lọ́wọ́ wọn? kí bàbá mi Àwùjalẹ̀ kábíyèsí o, kádé ó pẹ́ lórí, kọ́ọ̀ni ọ̀fìfẹ́ dìde, káwùjalẹ̀ dìde, kí ọba Olúbàdàn dìde, kí wọ́n pẹnu pọ̀ pé ìran wọn wọ́n ń pa wọ́n, àwọn ò gbà. gómìnà wo ló máa sọ̀rọ̀ pé àwọn ṣetán sí láti fi owó wọn empower gbogbo àwọn ọlọ́dẹ tó wà nílùú? gómìnà wo ló máa sọ̀rọ̀? gómìnà wo ló fẹ́ sọ̀rọ̀? bàmí kí lórúkọ bàbá mi, Olóòṣà Mọ̀lété, bàbá Olóòṣà Mọ̀lété yìí, bàbá Olóòṣà Mọ̀lété, mo ti gbàgbọ́ Olóòṣà Mọ̀lété, mo ṣàṣìrántí lórúkọ wọn. bàbá ńgbà tí wọ́n fẹ́ gbàjọba lọ́wọ́ èèyàn kan, bàbá Adédùbú, bàbá wa Adédùbú, ńgbà tó fẹ́ gba ìjọba lọ́wọ́ èèyàn kan, ṣèbí ó ní bó ṣe ṣe, ṣèbí ìjọba ni ó ní gbogbo nǹkan. mo kàn fi yẹn sọ fún yín pé irọ́ làwọn ọba wa ń pa á fún wa, tí wọ́n sọ pé agbára ò sí lọ́wọ́ wọn, bàbá ńlá arọ́ ni. bàbá wa Adédùbú nígbà tó fẹ́ gbàjọba, ṣé ọwọ́ Akálà ló ti fẹ́ gbàjọba ńgbà yẹn gan?
tẹ́ bá rántí ó ní bí bàbá ṣe ṣe gbogbo agbára tákàlà ní gbogbo agbára tó ní bàbá wa Adédùbú padà ó borí ẹ̀. Gọ́vnà tí bàbá fẹ́ fi síbẹ̀ ló fi ibẹ̀, gọ́vnà tí bàbá fẹ́ fi síbẹ̀ lòun fún ara ẹ̀ ṣẹ̀ wá fi síbẹ̀. Bàbá Adédùbú nìyẹn o, bàbá òun ṣọba bẹ̀tọ̀ ọba Ìbàdàn ní láyé ara tiẹ̀ láyé nígbà ayé wọn kọ́ lóun fọ̀run kẹ́ wọn. Ká tó wá sọ pé odidi ọba tó yẹ pé tó bá pariwo lásán gbogbo àwọn ọlọ́dẹ ìlú wọn á péjọ síwájú ilé ẹni ní tó bá ti sọ fáwọn ọlọ́dẹ náà máa ṣe. Bó ló náà sí òun fẹ́ gbàgbára mi padà lọ́wọ́ àwọn ìjọba yìí. Àwọn ọlọ́dẹ ìlú yẹn á yá àrùn ni kọ́ bá pàṣẹ pé ó yá gbogbo ẹ̀yin ọlọ́dẹ dìde tó bá lẹ́ni gọ́vnà tó bá gbé mú nísìnyí a máa dúró tì wọ́n, nísìnyí a máa dúró tì wọ́n, agbára tó ń gbà wọn gba agbára lọ́wọ́ mi o, ṣùgbọ́n bó ṣe ń pa àwọn èèyàn mi ẹ̀yin ọlọ́dẹ dìde tó bá lẹ́ni gọ́vnà tó gbé mú wọ́n sà sí wọ́n kọ́ ògùn bò wọ́n kàn ń tọ́ra wọn ní wọ́n gbàgbà lọ́wọ́ wa. Agbára wo náà gbà lọ́wọ́ ọba? Agbára wo náà gbà? Wọ́n mọ́tò dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ tó ń gùn kiri yẹn, agbára wo náà gbà lọ́wọ́ ọba? Wọ́n ò gba agbára lọ́wọ́ wọn, wọ́n tàn wá, wọ́n scam wa ni, wọ́n scam wa ni. Tó bá ní ẹni gọ́vnà tó bá gbé mú ní ìlú tó tí ọba yẹn ti sọ pé òun fẹ́ dáàbò bo àwọn èèyàn òun yẹn, òun dẹ̀ fẹ́ pa gbogbo Fúlàní tó kidnap nínú igbó, òun máa pa wọn, òun dẹ̀ máa post wọn. Tó bá ní ẹni ìjọba tó gbé mú orúkọ ẹ̀ náà máa wá, wọ́n wá orúkọ ẹ̀, wọ́n wá picture ẹ̀, wọ́n á kọ́nà bò ó, wọ́n á ṣáná sí ìlú tó yẹ pé ìlú agbára ni. A ní eléyìí ni o àwé ilé o, òun ló sọ pé òun fẹ́ wá mú wa o, òun ló sọ pé ẹ̀yin olúọdẹ ẹ̀yin apènà ó yá ẹ jẹ́ ká ṣiṣẹ́ lórí àwé yìí o, òun ló fẹ́ ṣe kínní o, wọ́n á kọ́nà bò ó. Bàbá wa Síjú Adé ọjọ́ sí ó ní ṣé mi lòun jágbe mọ́ bẹ́ẹ̀ yẹn, ò rí bó ṣe ń gbó bí ajá, ohun lásán, just ordinary ohun, wò bó ṣe ń gbó bí ajá, ó dẹ̀ gbó wọn ló gbókú ni, wọ́n lẹ́nìyẹn gbókú ni. So ẹ̀yin bàbá wa ẹ má ṣèyí fún wa, ojú ti là, àwa ọmọ yín ti rí ìdán, a ti rí pé ẹ̀yin gan káwọ́rọ̀. Ẹ wo gbogbo nǹkan tí mo ti ṣàfihàn yìí, gbogbo ẹ̀ ló ń ṣe àkóbá fún ìran ọmọ aládé. Ṣé Plateau náà ti ń pààyàn tó bá yánsìn ó tún máa tún wọ́pọ̀ nílẹ̀ Yorùbá tá a bá tètè dìde, tẹ̀yin ọba wo bá tètè dìde. Lójú yín báyìí mo ṣe ń sọ̀rọ̀ báyìí máa pẹ́ irú ọmọ wo lélẹ́yìí, bẹ́ẹ̀ náà ẹ̀yin náà lẹ bí mi, ṣùgbọ́n gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ẹ̀yin bàbá wa ó ṣe kẹ́ má rí, ó ṣe kẹ́ má, òun la ṣe ń sọ kẹ́ lè gbọ́. Scam ló wà ń bẹ̀ pé lágbára àwọn kìnní ti gbàgbára wa, bọ́n ṣe gbà yẹn ẹ̀yin fúnra yín submit ẹ̀ ni, ẹ̀yin fúnra yín submit because ẹ ti mọ̀ pé tẹ́ ẹ bá dìde tẹ́ ẹ bá jà gbogbo ibi tẹ́ ti rí jẹ náà wọ́n á fẹ́ block ẹ̀ fún yín. Ẹ̀yin ti wá gbàgbé pé ìlú yín ẹ̀yin lẹ ní nǹkan yín, láì sí ìjọba sanwó oṣù fún yín ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe lè ṣe tó pé gbogbo nǹkan á máa lọ déédéé fún yín. So ẹ̀yin ọba wa àsìkò rẹ̀ láti pé kẹ́ ẹ dìde, ẹ̀yin ọ̀dọ́ wa ẹ dìde, àsìkò rẹ̀ láti pé ká dìde, kájọ gbara wa lẹ̀ kó tó di pé Tinubu finish everything. Ó máa di ó fẹ́ di ààrẹ ní 2027, the same ọmọ ẹ̀ náà á jẹ gọ́vnà, tọmọ ẹ̀ bá tún jẹ gọ́vnà ọmọ á lọ sí house of rep, from there òun náà máa du gọ́vnà, á máa du president, tó ọmọ tó tún bí ọmọ ẹ̀ á máa jẹ gàba lórí wa. Tìyẹ tí Fúlàní ò bá ti gba everywhere, because àwọn nǹkan wọ̀nyí ni wọ́n fi ń kó wa lẹ́rú káwa má lè sọ̀rọ̀. Ẹni tó sọ̀rọ̀ ń sìn wọ́n lọ mú wọ́n fìyà jẹ, torí pé ó sọ̀rọ̀ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà kò dáa, wọ́n lọ gbé wọ́n fìyà jẹ. Ṣé bá ṣe fẹ́ máa bá lọ nìyẹn? Ẹ̀yin ọmọ Yorùbá ẹ já dìde o, ẹ já ronú o, odò ń gbárèrè o, ẹ já ronú. Mo dúpẹ́, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, bàbá mi Adésínà Adéyẹmọ akọni ọkùnrin mo kí yín, Ọládìméjì Oyèyẹmí mo kí yín o, Sáúdù mo kí yín, mo rí yín bẹ́ẹ̀, Adéwùmí Adéṣọlá ẹ já dìde, ẹ já jà fún ìran wa o, ẹ já jà fún Kọ́yà Olú ẹ kọ̀yà, ẹ jájọ kọ̀yà fún ìran kóòtù òjíire, ẹ jájọ kọ̀yà fún ìran kóòtù òjíire. Adéwùmí Adéwuyì Fúnkẹ́ Adélùsì mo kí yín o, mo kí yín, mo kí yín, mo kí yín, Ismaili Azan mo kí yín náà o, Yakubu Kọ́láwọlé mo máa kí yín o, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, Fatima Abubakar mo kí yín, ẹ káàbọ̀, Gani Olóyèdé mo rí yín bẹ́ẹ̀ o, akọni ọkùnrin, Adébáyọ̀ Táíwò
mo kí yín ẹ káàbọ̀ àkú ọ̀sẹ̀ tòní ọ̀sẹ̀ ayọ̀ ọ̀sẹ̀ ìdùnnú ló máa jẹ́ fún gbogbo wa. Kẹ́hìndé Òsénì ọ̀rẹ́ mi àtàtà brọ́dà mi àtàtà mo kí yín yóò ọmọ Ìwó Olódò Ọba ọmọ Ìwó Olódò Ọba ọmọ Atẹ́nigbọlá ọmọ Atẹ́nigbọrẹ mo kí yín o mo kí yín gbogbo ẹ̀yin olólùfẹ́ mi Olúyọ Samuel ẹ ṣeun mo dúpẹ́ ọ̀kẹ́ owó Táíwò mo kí yín ẹ ṣé o gbogbo ẹ̀yin olólùfẹ́ mi bí ẹ ṣe ń kí mi nínú mi dùn sí o. Akínpẹ̀lú Johnson mo kí yín o ẹ ṣé mo dúpẹ́ o ẹ dákun ẹ bá mi gbétò ìrìnrìn àjò ẹ̀yin olólùfẹ́ mi ẹ gbé ìrìn àjò fún mi kẹ́ jẹ́ kí gbogbo ọmọ kóòtù òjìrì kẹ́ jẹ́ kí wọ́n gbọ́. Ẹ̀yin èèyàn mi à ń sọ àtúntò sọsẹ́ ìlú yìí a gbọ́dọ̀ dá dúró price three àbí kílẹ̀ pé ok ìlú yìí a gbọ́dọ̀ dá dúró ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́ bí wọ́n ṣe pa àwọn èèyàn yẹn táwọn kí lorúkọ dìmánà tó kù yìí gọ́vnà Akérédolú ó ká àwọn set of people kọjá wọ́n kọ̀yìn wọn sí kámẹ́rà wọ́n ní àwọn yẹn nìyẹn wọ́n ti mú wọn. Ǹjẹ́ ẹ gbọ́ kí ọba Ọ̀wọ̀ padà sọ̀rọ̀ lórí àwọn yẹn? Ǹjẹ́ ẹ gbọ́ kí ọba Ọ̀wọ̀ tiẹ̀ padà tún sọ̀rọ̀ kó wá sórí tẹlifíṣàn pé mo fẹ́ kọ̀yà fáwọn tí wọ́n pa ní ọ̀dọ̀ mi? Kò sí, ìyẹn ti lọ ó ti lọ nìyẹn. John Taiwo mo kí yín jàre mo kí yín. Mutiu Adéròjú mo kí yín akọni ọkùnrin mo kí yín bẹ́ẹ̀ o. Ẹ bá mi gbétò yìí rìnrìn àjò ẹ má jò jẹ́ yìí nìkan lẹ máa wò ó kó lè dí ọwọ́ ẹni tó máa dìde pé mo ṣetán láti gbẹ̀san mo ṣetán láti jà fún ìran mi. Akínpẹ̀lú Johnson mo kí yín sẹ́ẹ̀ ẹ ṣé mo dúpẹ́ o. Ẹ̀yin ọmọ Yorùbá ẹ máa gbáradì mega rally wa ń bọ̀ kò sí oyè ò lè yẹ oyè kò lè yẹ láéláé ẹ máa gbáradì oyè ò lè yẹ oyè ò lè yẹ. Bàbá mi Adésínà Adéyẹmọ akọni ọkùnrin ẹ káàbọ̀ dádì mi ẹ máa gbáradì oyè ò lè yẹ kò sí tó lè yẹ Yorùbá nation kò sí kọ́ máa náwó kọ́ fi gbogbo ìgbésí ayé wọn máa gbówó jáde kọ́ máa ṣe bíi pé kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀. Àwa ti rí adẹ̀tí rọ́jọ́ ọ̀la Olódùmarè ti jẹ́ kí èmi àrólé ó ti jẹ́ kí n rí tó ń bọ̀ lọ́jọ́ ọ̀la òun ni òun lèmi náà fi ń fọn rere sí tí mo fi ń ké pé kò sí tó jọ kò sí tó jọ kò sí tó jọ a máa dé ilẹ̀ lérí àti ìmúdéètì bàbá mi Akínpẹ̀lú Ìdòwú Matthew mo kí yín jàre ẹ káàbọ̀ sórí ètò ẹ bá mi gbétò ìrìnrìn àjò àti ìmúdéètì bẹ̀ déètì ń bọ̀ ẹ máa gbáradì sílẹ̀. Àsìkò yìí Olódùmarè ló ní nǹkan tá a fẹ́ ṣe yìí àsìkò yìí ẹ fi máa charajọ ẹ fi máa kárajọ ẹ fi máa polongo ẹ fi máa falantia ẹ fi máa tó àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ tò sílẹ̀ torí o tó ń bọ̀ yìí by fire by force la máa fi gba nǹkan wa bó bá fún wa nírọ̀rùn a máa dúpẹ́ ìrọ̀rùn la fẹ́ fi gbà á ṣùgbọ́n táwọn gáìsì ẹ̀yin náà mọ̀ bó ṣe ń lọ ẹ mọ̀ bó ṣe ń lọ ẹ mọ̀ nínú Nàìjíríà tájọ wà so àsìkò nìyẹn láti pé ká gbáradì so ẹ má jà á wò pé ó pẹ́ ìgbà wo ni máa ṣiṣẹ́ lẹ̀ kódà àwọn kan tẹ̀ ń gbàdúrà ní pé bàbá àrólé kọ́ máa tiẹ̀ tí tètè mú déètì báyìí o torí iṣẹ́ kan mo ṣiṣẹ́ kan iṣẹ́ yẹn oṣù mẹ́ta ló máa lò gbáko kó tó di pé ó jiná mò ń ṣe nǹkan kan lọ́wọ́ ń ṣe oṣù mẹ́ta ló gbọ́dọ̀ gbáko tó jiná mo dẹ̀ nídìí kíní yìí àìmọye èèyàn bẹ́ẹ̀ tó máa gbà bàbá àrólé ẹjọ́ agogo tí mo máa ń lù yẹn ó ṣẹ́ lórí so àwọn nǹkan kan tí mo fẹ́ fi tọ́jú agogo yẹn lórí tó fi máa dúró dáadáa oṣù méjì ló gbọ́dọ̀ gbà mí gbáko kó tó di pé agogo yẹn lè jiná. Bàbá àrólé bíbélì tí mo máa ń kà yẹn ó ní sáàmù kan bẹ̀ tó ya so ó dẹ̀ ó níbi tí mo ti máa ń ra bíbélì yẹn mi ìkọ̀ dédé ń rà lẹ́ní shop ó níbi tí mo dẹ̀ ti fẹ́ rà yẹn wọn tí ì ní wọn ló máa tóṣù méjì kan tó ní so mo dẹ̀ nídìí ẹ̀ kó tó di pé rálì dé so àìmọye bẹ́ẹ̀ torí pé rálì eléyìí ṣe rálì kọta akọ̀lẹ̀ máa kọ̀lẹ̀ dé jẹ̀kọ̀jẹ̀kọ̀ kì í ṣe rálì jẹ̀kọ̀jẹ̀kọ̀ kì í ṣe rálì jẹ̀kọ̀jẹ̀kọ̀ rárá ó ti yé ẹ jẹ́ á múra dáadáa ẹ jẹ́ á múra dáadáa ẹ jẹ́ á tura aṣọ àdúrà yín ẹ mẹ́sọ̀ pé ẹran kó kanlẹ̀ agogo tẹ bá dẹ̀ máa mú lọ́wọ́ ẹ jẹ́ kó jẹ́ méjì kó lè máa dún gbagaun dáadáa ó yé yín ó lè máa dún gbagaun ẹ bá dẹ̀ gbé bíbélì yín náà ni ẹ fi síbi tó yẹ kẹ́ ẹ fi sí kùránì yín lẹ fẹ́ gbé ẹ mẹ́sọ̀ pé ẹnu kùránì yẹn ó ń dán sódà tẹ bá gbé sókè ẹ gba Jésù gbọ́ àwọn tó bá ti wò báyìí tọkọ̀ fojú rí ó ti yé láwọn ọ̀tá wa wọ́n á dẹ̀ gba Jésù gbọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ó ṣe kán jòkóo
tó bá ti rí báyìí kọ́kọ́ jókòó ó ti yé yín bẹ́ẹ̀ wọ́n lè kọ́kọ́ jókòó so àwọn nǹkan wọ̀nyẹn la gbọ́dọ̀ máa ṣe é lẹ̀ ó ti yé ibi tẹ́ bá dẹ̀ ti lu aago táwọn ọ̀tá wa ó ti yé yín bẹ́ẹ̀ tí wọ́n wá láti wá dàbàrú nǹkan tá à ń ṣe tó bá gba aago yẹn sétí a máa odidi bíi wákàtí 6 á sì máa dún lórí wọn ó ti yé yín kó sì máa dún lórí wọn agogo yẹn lè wá máa preach sí wọn lọ́pọlọ so gbogbo nǹkan wọ̀nyẹn la gbọ́dọ̀ make sure pé a nílẹ̀ so kì í ṣe rálì ta kò lè dédé sọ pé gìrìgìrì ká sáré ṣe wẹ̀wẹ̀wẹ̀ so ẹ jọ̀ọ́ àsìkò yẹn ń bọ̀ ṣùgbọ́n ẹ múra lẹ̀ àsìkò tó lọ́n bá sọ pé ó ti yá náà nìyẹn so ẹ̀yin ni kẹ́ẹ̀kọ́ já dira ká dẹ̀ ṣera bí akọ ká ṣera bí akọni ọba mi Èdùmàrè á dúró ti gbogbo wa o kọ̀yà lágbára Elédùmarè ẹni bá máa mu gàrí náà ó yẹ kó mọ̀ pé ó lẹ́pà tó máa fi jẹ́ ẹni bá máa mu gàrí alẹ́pà tó máa fi jẹ́ ẹni bá dẹ̀ máa mu gàrí á ní kúlíkúlí àti ẹ̀pà ẹgbẹ́ nǹkan yín dá nítorí tó bá tẹ bá ti ibi tó bá tẹ ti ń pàtẹ́wọ́ tẹ ti ń ṣèsọjí ní àárín títì ó ti yé yín ó lè fẹ́ rẹra ẹ mú kúlíkúlí ẹ mẹ́pà ẹ bu gàrí ẹ mú nǹkan yín so Olódùmarè á dúró ti gbogbo wa ẹ ṣáàjà dúró déédéé kí ọba mi Èdùmàrè kó wà pẹ̀lú wa ẹ̀yin ènìyàn mi èmi ọmọ yín náà ni àbúrò yín arólé bàbá tẹ́ntẹ́n Olúmike Ọbalọ́lá JP ajìjàǹgbara fún ìdásílẹ̀ ilẹ̀ Odùduwà ìránṣẹ́ Olódùmarè ọmọ Àkúrẹ́ olóyè mẹ́kùn ọmọ amúdàsílẹ̀ mo gbẹrun pani ọmọ wa ọmọ ẹkùn ọmọ olómi méje apèjèjì lálà àláṣẹ bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ òṣò ó domi ọmọ èmi lọmọ ọlọ́jà méjì kan ná lọ́rẹ̀jọ́ ẹ̀rí pé gbayì gidi ni ọlọ́jà méjì ọ̀rẹ́jọ́ ládẹ ẹ̀ ná bẹ́ẹ̀ ni ìṣeré mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa pátápátá lágbára Elédùmarè igire la mú tìyìn èkó lágbára dẹ́ẹ̀dá ṣẹ̀dá igire la mú tìyìn èkó ìṣeré o gbogbo ọmọ kóòtù òjíire ó dàbọ̀. Yorùbá nation awakening time don't come. Stand strong, stand proud, cause there's no going back. No going back, oh, we dey move forward. Yoruba rise up, make we take control. With unity and fire, we go break the chain. No retreat, oh, no surrender again. No going back, oh, one is strength. Our culture rich, our voice go loud for ends. From Ibadan to Ife, from Ijebu to Ekiti, Yoruba land time don't come.